ṣẹlẹ̀ happen gbé fún. Ìjọba Amẹ́ríkà ti fi very powerful message ránṣẹ́ sí bàbá Tinubu. Wọ́n ní kí bàbá Tinubu gbé ìgbésẹ̀ láti ṣe kíni, láti stop terrorism nínú Nàìjíríà. Ìwọ náà rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn terrorists wá yípin. Ìjọba Amẹ́ríkà ní tí bàbá Tinubu bá ti fail, tí wọ́n kùnà láti protect Nigerian citizen, not only about Christians, àwọn náà ti rí wípé àìmọye ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí òdodo àti tòtítọ́ ló wà tí wọ́n join jihad, tí wọ́n dẹ̀ support àwọn awogúnmí àárín wa. Wọ́n wá tẹ̀síwájú wípé tí bàbá Tinubu bá ti kùnà tí ò rí kíní yẹn ṣe, ó tán continue láti máa pa Nigerian citizen. Wọ́n la jẹ́ wípé kò sí any other option fún ìjọba Amẹ́ríkà ju wípé kí wọ́n sọ̀kalẹ̀ sí Nàìjíríà. Ipò dẹ̀ ẹ̀jẹ̀ máa ṣàn ṣùgbọ́n máa pé Nàìjíríà by fire by thunder. Nǹkan tó máa end ẹ̀ nìyẹn. Mo ní fídíò máa gbé fún yín ṣùgbọ́n kí tó gbé fídíò wá kẹfẹ́ tí ara yín àtọ́jú yín rí, ẹ̀jẹ̀ sáré gbé yín débẹ̀ kí n kà á. Stop ongoing killings of Nigerians or risk violent breakup. Former U.S. envoy warns Tinubu government. Former United States Ambassador at Large for International Religious Freedom, Sam Brownback, has warned that Nigeria may face a violent breakup if the government fails to urgently halt the ongoing killings across the country. Brownback issued the warning in a recent speech capture in a viral video where he described the situation in Nigeria as reaching a breaking point, particularly for Christian community. Wọ́n ló ti dójú ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n wá jẹ́ kó yé wa wípé ó ti dójú ẹ̀. Wọ́n ní ó ti sú everybody, ó ti pín everybody lẹ́mìí bí àwọn northerner bí wọ́n ṣe ń pa innocent Nigerians. Wọ́n wá continue bí wọ́n ní if the Nigerian government now does not get on top of this situation of what is taking place in Nigeria and has been now for a number of years, if they don't get on top of it and start protecting their people, particularly the Christian community and the moderate Muslim communities that are being attacked, if they don't stop this, this is going to lead to broader bloodshed throughout Nigeria and probably a splitting up of the country. And it is that dramatic, he said. Òun ló ti fetí ara ẹgbẹ́ yẹn o. Wọ́n ní tí bàbá Tinubu ò bá ti rí terrorism láti stop at any time, ká dẹ̀ máa expect pé wọ́n máa pín ire láàrin Nàìjíríà. Wá wo fídíò. Deadly, if not the most deadly place on the planet to be a Christian in Nigeria. That's not going to be able to sustain itself and continue without leading to a violent split up of the country. And I say those words cautiously, and I don't like saying those words, but I believe it to be the truth. If the Nigerian government now does not get on top of this situation of what's taking place in Nigeria, and has been now for a number of years, if they don't get on top of it and start protecting their people, particularly the Christian community and the moderate Muslim communities that are being attacked, if they don't stop this, this is going to lead to broader bloodshed throughout Nigeria and probably a splitting up of the country. And it's that dramatic. Ó ti dójú ẹ̀ ti rí párọ̀ ti dójú ẹ̀ báyìí. Ta ló lè bá wa fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí bàbá Tinubu? Ó ti yẹ pé a mọ̀ pé gbogbo ẹ̀ ló ń dẹ̀yìn lọ́wọ́. Ẹ bá wa já bàbá Tinubu lẹ́ẹ̀kan náà, ẹ má jà jù o. Kọ́kàn ṣe yé ni ẹ wá pass information yẹn sí wọn kán lè mọ̀ pé emergency ló bá dé. Yes kẹ́. Ó ti dójú ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀ o. Bàbá Tinubu wọ́n ti ní kí ẹ ṣe kíákíá kẹ́ protect Nigeria citizen. Asin gbogbo owó tẹ́ lọ fi ń bẹ àwọn terrorists kò lè jẹ́ kó stop. Ẹ ṣe kíní yẹn fún wọn. Gbogbo owó tẹ́ ń kó fún wọn in bulk in dollar in foreign currency lóríṣiríṣi wọ́n lè rí jẹ́ kẹ́ rí ìjọba yín ṣe. Kò ní kó stop, kò ní kó jẹ́ kẹ́ rí ṣe. Torí gbogbo bó ṣe ń lọ àwọn tó ń sponsor àwọn jihadist leader ní northern part of Nigeria bẹ́ẹ̀ ṣe ń fàfàǹfà láàrin ara yín wọn ò ní gbà ṣùgbọ́n níbi tọ́rọ̀ yẹn dé dúró bàbá Tinubu ẹ má mà díẹ̀ àwọn Americana. Bàbá mo mọ̀ pé ẹ má díẹ̀ nǹkan o. Ẹ má díẹ̀ President Trump o. Ẹ má díẹ̀ àwọn ìjọba Amẹ́ríkà o.
gbogbo wa la mọ̀ wípé talk and do làwọn people yìí o wọ́n gbọ́ nànà o talk and do l'Amẹ́ríkà. Bàbá Tinubu ẹ wá ṣé ẹ ti gbàgbé bó ṣe lọ wó sí President Maduro ni ẹ ti ẹ̀ dúró àmàdẹ̀gbọ́n kankan mọ́ nípa Maduro dè nílé ni ìtìjú ńlá ló máa dé bá wa ló máa kó bá wa ọmọ Yorùbá títí ayérayé kò ní kúrò ní ìtàn bí Nàìjíríà ti ẹ̀ pín gan ìtìjú nìyẹn ó sì máa mú wa títí láéláé ni torí ó máa wà bẹ́ẹ̀ wípé wọ́n wá wó sí yín àbí wọ́n wá gbèdì yín àbí wọ́n wá bàbá ẹ má ṣe yẹn ẹ ṣe nǹkan tó yẹ ká ṣe kíákíá eléyìí tẹ́ fi lọ ń fowó bẹ àwọn terrorists wọn ò gbọ́ nǹkan kan bọ́ bá ti ná owó yẹn tó wá tún attack ní ẹ̀rí pọ́n ti take over Nàìjíríà gbogbo villages pátápátá ń sìn yìí ó ti di àìwọ̀ gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ inú àwọn village kókòkò yẹn wọ́n ti fẹ́ pa wọ́n tán bẹ̀ ní Ọ̀yàn àìmọye fídíò oríṣiríṣi ẹ̀ rí wọn lórí screen yìí tí wọ́n ń sunkún lóríṣiríṣi wọ́n yẹn pa àwọn ìyá àgbàlagbà náà pa àwọn bàbá yẹn bẹ́ẹ̀ náà pa àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ náà kidnap wọn ó ti di woro sí woro torí kò ń ṣe big city ló ti ń ṣẹlẹ̀ òun ni ẹ̀ ṣe tí ìmọ̀ bó ṣe ń lọ bàbá Tinubu ẹ má fi ẹ̀mí àwa aráàlú ṣòfò dànù tán èyí tí President Trump ti wá sọ tá a fetí gbọ́ tá a fojú rí ẹ ti mọ̀ pé tọkàndù ni wọ́n ti ní tẹ́ bá ti kùnà tẹ́ ẹ̀ ṣe kò sí nǹkan tó dẹ̀ máa wá gbẹ̀yìn ẹ̀ wípé ogun yẹn gan-an ló máa wá ṣẹlẹ̀ wọ́n á pa pípa ẹni makú ẹ̀jẹ̀ máa ṣàn violent ẹ ti gbọ́nú gbogbo kinní yẹn at the end of it wọ́n á wá pé Nàìjíríà nǹkan ta ní kẹ́ ṣe tẹ́ ẹ̀ fẹ́ ṣe àwọn ìjọba bòmí country bòmí àwa àbáyín ṣe bó bá tiẹ̀ jẹ́ wípé kẹ́ pé Nàìjíríà kẹ́dá sí méjì ní northern part of Nigeria and southern part of Nigeria káwọn ti north kan máa yọ president ara wọn káwa ti south ká máa ṣùsì president ara wa ká ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ ṣé ẹ̀dí ẹ̀yẹn ò dáa at least á jẹ́ kí gbogbo hóhùhówì kó tiẹ̀ kọ́kọ́ wálẹ̀ díẹ̀ náà wọn ò ní yé máa pa àwọn innocent people torí lẹ́plẹ̀ wọ́n ti fẹ́ take over gbogbo south náà sìn ẹni orí yóò dilé wọ́n ti sọ pé after Ramadan after 28 ká máa expect anything gbogbo ẹ̀ báyìí sìn Ọlọ́run má jẹ́ kí ti wá gbọ́ bí kọ́lọ́n kó ṣàánú wa bàbá Tinubu ẹ pín Nàìjíríà kí Trump tó wá pín òun lẹ̀ ń gbọ́ yìí o ibẹ̀ ni kankan náà là ń lọ ibẹ̀ kan ní kankan là ń lọ Bukky Jesse Bukky ọmọ àlè Jesse apààyàn Bukky Jesse apààyàn ǹjẹ́ mọ̀ wípé ṣé mọ̀ wípé àná alánà òun láì ṣe kí ni àná alánà láì sọ̀rọ̀ nípa ẹ̀ lórí live show irú èèyàn tó jẹ́ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Bukky Jesse àwọn apààyàn tó ń ṣiṣẹ́ fún ní Nàìjíríà tẹlifóònù nọ́mbà wọn ti wà lọ́wọ́ mi màá gbé sí ojú screen yẹn máa rí ẹ bá mi mú tẹlifóònù nọ́mbà àwọn tó wà ńbẹ̀ yẹn lára àwọn tí Bukky Jesse máa ń rán ní iṣẹ́ ayé assassin ní Nàìjíríà láti lọ pa àwọn èèyàn òun làwọn yẹn lára àwọn ọmọ Yorùbá nation tí mo mọ̀ láti ọdún tá a ti jọ ń ṣe Yorùbá nation tó jẹ́ pé sísá wa yìí ó lè fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ nítorí Ìgbòho ẹ ti gbogbo àwọn tó lọ́ọ̀fù Ìgbòho gbogbo wọn náà lọ́ọ̀fù wọn òṣàjẹ̀ nílì láti ìgbà tó ní Bukky Jesse fídíò yẹn ti jáde tá a ti sọ pé kí gbogbo ọmọ Yorùbá nation àti olólùfẹ́ Ìgbòho kọ́ lọ máa pe nọ́mbẹ̀ kọ́ pé pa àtìgbà yẹn ni Bukky Jesse tó ti rán ayé assassin sáwọn èèyàn ìyẹn lè fi máa mọ̀ wípé Bukky Jesse apààyàn ni ṣé wá rí ìkan lára wọn sísà wa ó lẹ́ wo picture wọn ní ojú screen yìí Amẹ́ríkà ni wọ́n wà mo sọ fún yín pé Bukky Jesse kò ń like èèyàn tó bá ṣe rere láyé ó máa attack àná shiva ni successful people Bukky Jesse o etí ẹ̀ kì í gbọ́ rẹ̀ ojú ẹ̀ kì í ríre torí pé kò ríre wálé ayé wá ṣe àbí kò yé yín bẹ́yìn òun ló fi dífá tó jẹ́ wípé ó wá mú picture ìkan lára àwọn tó pé mọ́mì tí ẹ̀ ń wo picture yìí Yorùbá Nation campaigner ìkan lára àwọn ardent fans bàbá Ìgbòho ni ẹ wo kan tí ó wá mú picture tó lọ kọ sórí page ẹ̀ ó ní everybody knows once I talk about ongoing issues on social media I move ara ló máa pa ẹ́ you move on bo padà wá bí ọmọ fàyà ẹja àfàgbògbòǹgbò ẹja ó níbi tó ń lọ. This lady on my screen here is Remi. She lives in America. She called to narrate her story to me yesterday about her experience with Agbala Gabriel. She told me to record her, but I told her I don't record. So she gave me permission to put her picture and number. In case people want to verify the story, she stated that Agbala lured her from America to Nigeria for 3 months for spiritual cleansing and deliverance. She said Agbala told her not to tell anyone, She said when she got to Nigeria, she lodged in hotel
that Agbala delivered her every day for that 3 months by knocking her every day. She spent money, bought a lot of gifts while going to Nigeria for him. She said the last day of the 3rd month, Agbala told her that Ogun Tishe, that she can go back to America. She said she came back to her senses immediately she got to the airport in America. She said she still gets traumatized and still dream of Agbala knocking her sometimes. This is very sad. She said I should put this out there for people to learn from her, that many of these Nigeria Yoruba pastors are demon and devil and evil in human form. Please, women, beware of many of these men of God are wolves in sheep's clothing. Irọ́ ni o, gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ lọ kọ́mẹ́ǹtì tó gbé ogun lé orí Àgbàlá Gabriel, ṣe rí bó ṣe bà ayé Genesis jẹ́. Ṣé ẹ ti rí iṣẹ́ bí Bukky Jesse bó ṣe máa operate? Sísítà wa yìí kan lára ẹ̀yin ọmọ Yorùbá nation olólùfẹ́ Ìgbòho tí a ní pé kán lọ máa pè é. Amẹ́ríkà ni wọ́n ń gbé, wọ́n ò mọ Àgbàlá Gabriel rí o. Ọmọ Yorùbá nation ni mọ́mì mi yìí o. She is doing perfectly well in America. Bukky, o lè tú bàtà ẹsẹ̀ kó bá ẹ sọ̀rọ̀ rí. Ẹnu ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ta gbé nọ́mbà ẹ̀ síta ta ní kí wọ́n lọ máa pè é. Lára wọn olówó gbogbo kíní wọn, ó wá rí wípé Ọlọ́run kẹ́ wọn dáadáa. Òun ló ṣe gbé síta. Woman tí Bukky Jesse parọ́ mọ́ Àgbàlá Gabriel tó ní woman yìí sọ wípé ó dùpò òun. Irọ́ ló ń pa o. Kò bá Àgbàlá Gabriel sọ̀rọ̀ rí o. Kò mọ Àgbàlá Gabriel rí o. Àgbàlá Gabriel kò mọ woman yìí rí, kò gbowó lọ́wọ́ ẹ̀, gbogbo yín tẹ́ lọ ń ṣépè lábẹ́ right up Bukky Jesse. Ẹ ti forí gbé pè. Mo ń sọ fún yín wípé Bukky Jesse ti ya wèrè sí gbòòrò. Mo ń sọ fún yín wípé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí Bukky Jesse ti gbà ó ti ń jẹ́ kó ní madness. Bukky Jesse ti lárùn ọpọlọ, ẹ̀yin lẹ́kàn fojú lásán wò online. Àgbàlá Gabriel ò gbá woman yìí o, wọn ò mọ́ra rí o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kí Bukky Jesse gbé yín wọgbó o. Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe parọ́ mọ́ Genesis nìyẹn títí tí tó fi sí Genesis dé ọgbà ẹ̀wọ̀n. Ó tún ti fẹ́ ṣe Àgbàlá Gabriel dọ́gbà ẹ̀wọ̀n nìyẹn o. Bó ṣe máa operate nìyẹn. Woman yìí ọmọ Yorùbá nation ni o. Àná alánà àbí ìjẹta yìí ni wọ́n pè o, náà pé nọ́mbà ẹ̀ o. Ni wọ́n pe nọ́mbà ẹ̀ tó sọ wípé ó wá fọwọ́rọ̀ Àgbàlá Gabriel kankan ò ṣẹlẹ̀ bí kankan kò dúpọ̀ ẹ̀wọ̀n ríra rí o. Ìyẹn ni ti Bukky Jesse, ibẹ̀ ni kankan là ń lọ. Ọba Prince Saudi mà tún ti ránṣẹ́ pé President Trump ó ní kó come to their aid o. Ipe ìjọba Iran regime Iran yẹn gangan kó má negotiate pẹ̀lú wọn. Ṣé mọ̀ pé àwọn Iran regime wọ́n wá gbogbo ọ̀nà láti negotiate pẹ̀lú President Trump. Ẹ ti mọ̀ pé talk and do ni Trump kan tó bá ti lóun máa ṣe ó máa ṣe, rí bó ṣe bá gbogbo ó mọ̀ bóyá ń lọ. Ẹ̀yọ́ Prince Dubai Saudi Arabia ó ní kíkí ni àwọn ò fẹ́ Islamist extremist mọ́, wípé wọ́n bojú Islamic religion wọ́n bàjẹ́. Ó ní kí Trump má ṣe kíni, kó má gbẹ̀bẹ̀ wọn. Ó ní kó má negotiate, ó ní kó pa gbogbo regime wọn rẹ́. Ṣé o mọ̀ wípé àwọn Iran àwọn náà ní swap gbogbo ẹni attack tó bá rí tí terrorist lọ attack ní any church, iṣẹ́ ọwọ́ àwọn Iran ni. Tẹ̀lé mi wá wo fídíò. The Saudi Arabia Crown Prince have urged Donald Trump to push towards total destruction of Islamic terror group in Iran than pushing for negotiation. This happened yesterday, according to reports. Saudi Arabian prince have called on Donald Trump that please don't negotiate with these people. Destroy that regime completely, because they are not just threats to you, to us, to Israel, but they are a threat to the whole world. So the best thing is to put an end completely than negotiating with them. For those of you that did not know, this is an Islamic country begging Donald Trump to completely destroy the Tehran regime in Iran. All of them should be sent to 72 virgins completely. That Donald Trump should exterminate them all. And you will see some Christians in Nigeria, all over the world, hating Donald Trump for what he and Netanyahu is doing in Iran. You see Nigerian Muslim and some Muslim all over the world angry about what Donald Trump and Netanyahu is doing. When it comes to this Muslim angry, we still understand that because that is their Muslim brother. But the shocking part is a Christian like me, and those same people know that we are the #1 target. But they still choose to be angry with Donald Trump and Netanyahu despite their heart. The head of all Islamic, where they normally go and kiss their stone, is urging Donald Trump, please,
destroy these people completely. These people is ruining the name of Islam, and these people is a threat to the whole world. But despite what Crown Prince tell Donald Trump, earlier today, I still see Donald Trump pushing for peace, pushing for negotiation. Now, the funniest part is Iranian government will secretly call Donald Trump for negotiation, and when Donald Trump come publicly to say it, they will go publicly to say what Donald Trump is saying is lying. They never ask Donald Trump for negotiation. They keep playing with Donald Trump intelligence. For me, I don't support the angle that Donald Trump is going. But mind you, these guys are playing with Donald Trump. But when Donald Trump will get angry and retaliate, make people no cry, foul cry. People are mocking him now. They thought they've win. Donald Trump now turned to laughing stock now. When he go retaliate, make una no cry. Make una continue to laugh for now. Because Donald Trump, na person wey get score. Person wey say won't negotiate. If you wake up tomorrow morning, start to dey strike. So family, what do you think about this? Anyway, share your thoughts on the comment section responsibly, and for those that love to cry, cry responsibly on the comment section. Thank you. Ìkọ́ tó wá ṣẹlẹ̀ ni wípé President Trump ready pẹ̀lú wọn ní gbogbo ọ̀nà. Àwọn Iran leader ń sìn àwọn regime wọn wọ́n wá ń lọ lábẹ́nú láti lọ máa bẹ President Trump pé wá jẹ́ ká negotiate. Ṣé mọ̀ pé Iran wọ́n ríṣì lépo gan, epo wọn is one of the best crude oil in the whole world. So wọ́n dẹ̀ ní yàfùnyàfùn. Wọ́n láwọn ready láti negotiate pẹ̀lú President Trump kó ṣáà jẹ́ kí gbogbo ogun yẹn kó wálẹ̀, kó jẹ́ kí kó má pa anything Islamic, kó jẹ́ kó máa Islamize the whole world lọ. Trump dẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn ni wọ́n sponsor gbogbo jihadist tó ń ṣẹlẹ̀ all over the world. Iran ni wọ́n lépo owó wà lẹ́ àwọn bó ṣe ríṣì tó ẹrí bó ṣe sọ gbogbo àwọn aráàlú wọn sínú ìgbèkùn. Okay. Àwọn ni wọ́n sponsor gbogbo anywhere in all over the world tó bá rí tó ti attack church tí wọ́n náà pa àwọn èèyàn wípé wọ́n ní láti become an Islamic person by fire by thunder. Irú Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní wíìkì ó dẹ̀ pọ́n attack ní Kwara of recent ní Ekwa church àbí last week dẹ̀ ni tí wọ́n ní wọ́n kó àwọn kan lọ wọ́n pa àwọn kan. Okay? Iṣẹ́ ọwọ́ àwọn ISWAP ni àwọn Iran ló ní àwọn ọmọ ogun terrorist Iran ni àwọn yẹn. Òun ni Saudi Arabia tó ní ẹ̀sìn Islam gangan àbí kò ń ṣe Saudi ló ní ẹ̀sìn Islam ni àbáwọn kan náà ní ni. Nígbà tí àwọn tó ní ẹ̀sìn Islam gangan tán gbé nǹkan wọn dání tán ṣe bó ṣe wù wọ́n tán ní àwọn Iran o wọ́n ti wà extremist ju àwọn lọ kì í ṣe báwọn ṣe ń ṣe ẹ̀sìn nìyẹn. Ipe àwọn ò fẹ́ wọn ò mú ní tì kankan. Wọ́n wá ní kí Trump kó jọ nítorí Ọlọ́run kó wá bá wọn ṣe kí ni kó bá wọn eradicate ìjọba yẹn. Regime Islamic extremist ní Iran wọ́n ní kí Trump kó má negotiate mọ́ pẹ̀lú wọn ọ̀rọ̀ negotiation kó pa pátápátá kó pa kó má exist mọ́ kí gbogbo àgbáyé lè rí mú mí kí gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí òtítọ́ àti lódodo kó lè máa ṣe ẹ̀sìn wọn in peace. Iran regime báyìí wọ́n lọ negotiate ní under pẹ̀lú Trump ipe kó má pa wọn mọ́ àbí kó má attack wọn mọ́ nǹkan kan bẹ́yìn. Trump dẹ̀rẹ̀ mọ̀ pé kò gbọ́nànà ìyẹn àfọ̀fẹ̀rẹ̀ bọ̀ sí online a bẹ̀rẹ̀ sí ní sọ pé Iran o wọ́n negotiate o no don't do that kídíkan kìnìkan ká tó wí ká tó fọ̀ Iran náà máa bọ́ sí online wọ́n á ní propaganda lásán ni àwọn ò negotiate pẹ̀lú Trump ipe Trump ń parọ́ ní nǹkan kan bẹ́yìn. You see the whole game bó ṣe ń lọ ní the whole world kọ́lọ́n kó ṣàánú ìwọ àtèmi ni o kọ́lọ́n kó ṣàánú ìwọ àtèmi ni o. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá general armed force general wa Olúyìdé àwọn náà dẹ̀ ti ké gbàjarè báyìí kí bàbá Tinubu kó ṣe kíni kí wọ́n jẹ́ kó stop àti máa ṣe repented terrorist. Wọ́n ní kò sí amnesty mọ́ láti sìn lọ. General Olúyìdé wọ́n ní any terrorist tọ́wọ́ bá ti bà nínú Nàìjíríà sìn kò gbúdọ̀ sí pé wọ́n give wọn ní amnesty mọ́. Èmi ní ẹ̀yin northern governor repented Boko Haram Lakurawas ẹ fẹ́ kó wọn lọ sí rehab wọ́n níyẹn kò sí mọ́. Bàbá Tinubu ẹ support General Olúyìdé ẹ make ẹ kẹ́ jẹ́ kí gbogbo northern governor kan wà wẹ̀ wípé láti sìn ló ti pẹ́ tí mo ti sọ fún yín kẹ́ ṣe kinní yẹn. Àwọn governor northern part of Nigeria èṣù ń gbénú wọn àwọn ni wọ́n ṣe terrorist tó fi ń gbowó bá ìfàyà tó ń pa àwọn aráàlú. Wàá rí pé every now and then bọ́ọ̀nù wọn láwọn repented terrorists Sanfara repented terrorists gbogbo wọn Katsina Sokoto repented terrorists. Ibo ni terrorists ti repent ṣé èèyàn tó jẹ́ pé ó ti wà addicted kí pé kó pààyàn anytime tí kinní yẹn tó bá mú tó yẹ kó pààyàn kò fẹ́ mọ̀ ó ṣẹ́ bó ojú ọ̀rẹ́ ẹ̀ gan ó máa gbẹ̀mí ẹni
wọ́n kàn ṣe tàtàtàtà torí ó ti wà dictate to it ìbọn náà ti wá fẹ́ repent ẹ kàn fi ẹ̀mí àwọn innocent people Nàìjíríà ẹ fi ń ṣòfò ni enough is enough kò sí kò gbúdọ̀ sí amnesty wàláì mo support ẹ̀yin kọ́ ṣe ẹ̀ support tẹ́ ẹ bá wá support ẹ jẹ́ ká rí níbi comment section kẹ́ jẹ́ kí gbogbo àgbáyé rí àti bàbá Tinubu wípé kí wọ́n support idea General Olúyèdè no more amnesty for terrorists in Nigeria ọwọ́ bá wọn pé pa ni kò sí pé wọ́n gbé wọn lọ court wọ́n ń arrest wọn sínú police sínú prison àbí kinní kan bọ́n bá ti mú wọn ṣe kinní yẹn fún wọn káwọn náà kan mọ bó ṣe ń lọ àwọn nìkan kọ́ ló yẹ kó máa pààyàn kọ́ pa mo sọ yìí mo dúró ní orúkọ tèmi ò yípadà Yèyé Dára Kowé kó ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi like má sì gbàgbé láti ṣe kíni drop your comment God bless you as you do so ire o kábíyèsí.